Naam, a quick one fún gbogbo ayé pátá lẹ́ni ọjọ́ ọdún. Wa khayru thawbin. Wa khayru thawbin. Bi yawmil 'eid nalbasuhu. Ẹni ọjọ́ ọdún la wà yìí. Gbogbo wa la wọṣọ tuntun. Ẹni ò ráṣọ tuntun wọ̀, èyí tí ń bẹ ńlé náà, ó fẹ́ gẹ̀ẹ́sì, ó lọ̀, ó dùn ún rí bí aṣọ tuntun. Gbogbo wa la yọ bí ọjọ́ lénìí. Àmọ́ èyí tó dáa jù nínú aṣọ tá a wọ̀ lénìí tí wọ́n rẹ́gísítà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé eléyìí gangan ló wọṣọ tuntun. Èyí tó dáa jù nínú aṣọ tá a wọ̀ lénìí ọjọ́ ọdún òun náà ni. Thawbu tasamuhi. Bó bá ṣe ń wọṣọ fara rẹ̀ wọṣọ fọ́kàn rẹ̀ náà o. Bó bá ṣe ẹ̀díìtì ara rẹ̀ mọ́ ẹ̀díìtì ọkàn náà o. Bó bá ṣe ń change aṣọ ara mọ́ change aṣọ ọkàn náà o. Ọkàn rẹ̀ dọ̀tí o, wọṣọ tuntun fún o. Ọkàn rẹ̀ burẹ́wà o, ẹ̀díìtì rẹ̀ o. Bó bá ṣe ń lo Snapchat fara rẹ̀ tó ń tún picture ara rẹ̀ wò pé àwọn ló yá yìí, lo Snapchat fẹ́mi rẹ̀ náà kó fáyìn mójú. Ìjà tán bá fẹ́ yóò parí. Ìjà tó ò fẹ́ yóò tán lénìí. Ṣàforíjì fáwọn tó ṣẹ̀ ọ́, mójú kúrò fáwọn tó ṣẹ̀ ọ́. Ìjà tó ti jẹsẹ̀ mọ́lẹ̀ fún pé ṣẹ̀ yàsí méje ò lè parí ẹ̀. Jẹ́ kó dún tí gbogbo ayé ń dunnú lénìí. Jẹ́ kí ọdún parí ẹ̀ kí gbogbo ẹ̀ níyanjú. Ìwọ tó bá parí ìjà lénìí tó mójú tó ṣàmójú kúrò, ìwọ gangan ló wọṣọ tuntun o. Ìwọ gangan ló sọdún o. Amal hakudu. Àmọ́ ní kèéta èèyàn. Fàlà. Kò sí aṣọ tó léwọ̀ tí ó kó yìí bá o. Ẹni tán wu ọkàn rẹ̀ tó bàjẹ́ àbí ọlọ́kàn dúdú, ọlọ́kàn kèéta, ọlọ́kàn kẹ́nimọ́nì, kò sí kó wọ igba aṣọ kò lè kó yìí bá o. Wà ń tàtọ́ rọ́dà. Bílí mọ́. Kọ́dà tó bá kó sẹ́sí aṣọ òun látòkè délẹ̀ tí ò bá kó sẹ́sí ọkàn, nídìí ẹ̀ o. Bó bá ṣe ń kó sẹ́sí aṣọ, máa kó sẹ́sí ọkàn rẹ náà. Bó bá ṣe ń fẹ́ ẹ̀gẹ́ sásọ rẹ, máa fi ẹ̀gẹ́ sọ́kàn náà. Ọkàn gangan lọ́lọ́ nídìí kẹ́ sára yìí o. Fóònù kéèsì lásán lára yìí o. Ẹ̀mí lọ́lọ́run ọba nídìí o. Lẹ́ni ọjọ́ ọdún tún ẹ̀mí ẹ̀ ṣe o. Parí ìjà o. Ṣàforíjì fáwọn tó bá ṣẹ̀. Ìwọ náà ń ṣe Ọlọ́run mójú ni. Lẹ́ni ọjọ́ ọdún jẹ́ kí gbogbo wa mọ mùkúlùmù kẹ́ẹ̀kẹ́. Ìwọ tó bá yááfì àwọn tó bá jà lẹ́ni ọjọ́ ọdún. Ìwọ gangan ló wọṣọ tuntun o. Àmọ́ àwọn tó ń gbé kéétaki tó wá wọ jàlábíà tẹ́ ń bámbam tẹ́ ń tanátaná kiri òun tanátaná sára ó tanátaná sẹ́mi alọ́kàn ẹ̀ dúdú tó bá jẹ́ kọ́kàn ẹ̀ mọ́ ìwọ gangan ló wọṣọ tuntun lẹ́ni. Salamu alaikum.